ẹ dá mi lóhùn torí Ọlọ́run. ṣe bọ́mọ kan lọ́mọ olórí burúkú tí wọ́n fi owó wọ́n fi tàn wọ́n fi góòlì wọ́n fi tàn wọ́n fàyè wọ́n fi tàn ṣe bọ́mọ ni wọ́n bí ni wọ́n wá sọ fún ọmọ yẹn wípé ìwọ ọmọ yìí góòlì ní owó rẹ̀ ọlá rẹ̀ ayé rẹ̀ a nídìí ọkàn ìyá rẹ̀. gbogbo abiyamọ tí ó bá fẹ́ ṣàgbákò láyé tó sì fẹ́ máa fojú ríre látara ọmọ ẹ dákun ẹ gbọ́rọ̀ ìṣẹ́jú méjì náà ni. agaramu yawma gulaman jahilan binukudihi kayma yanalu bil watar. Amirul Muhajirin wọ́n tàn ọmọ yìí wọ́n tàn wọ́n fàyè tàn wọ́n fowó tàn wọ́n fi góòdì wọ́n fi tàn ńgbà tó jẹ́ sí pọ́nmọ yìí ọmọ aláìmọ̀kan. wọ́n ní táwọn fẹ́ lọ́dọ̀ rẹ̀ ni wípé torí owó yìí góòdì gbogbo nítorí tó ń dùn tí ń ṣe yànrànyànrà yìí ká tó lè kó fún ẹ lọ mú ọkàn ìyá rẹ wá. kọ́lá tì ní tọ̀yìnbù máa tẹ̀lé mi dáadáa kéwù tó kàn lẹ́yìn rẹ̀ ni. kọ́lá tì ní bífúdì ommika ya fata. ọba ti mọ́kàn ìyá rẹ̀ dé gbogbo ń takó kalẹ̀ wọ̀lú ni. ẹ máa fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lérí orin tó ṣe fún wa àdúrà yín tó gbà lórí wa ṣé gbogbo ẹni ó sunkún fọ́lọ́hun ní rí tí rí fún yìí ni. mọ́ lọ́mọ yìí bá lọ́dọ̀ ya rẹ̀ ó dọ́dọ̀ ya rẹ̀ ló bá pa ya rẹ̀ ó pa ya rẹ̀ tán ó la àyà ya rẹ̀ ó mú ọkàn ya jáde. bó ti pààyàn tán tó mọ́kàn tán ní máa ń sáré kò fẹ́ káwọn èèyàn káwọn mọ́ bí àgbákò tó ń ṣe fún ìyá òun bí máa ń sáré lọ gìrìgìrì bí ti ń sáré lọ láti ilé lọ fún àwọn tí wọ́n ní ìdí ọkàn yẹn kó lè gba owó kó lè gba góòlì láàrin ibi tí ń lọ ọkàn bá bọ́lẹ̀ bọ́kàn ti bọ́lẹ̀ lẹ́ẹ̀kan náà ọkàn tó bọ́lẹ̀ tó ti pa ló bá sọ̀rọ̀. tọ̀yìnbó máa ké lọ́sàlẹ̀ níyà rẹ̀ bá sọ̀rọ̀ ó ní ìwọ ọmọ mi ìwọ ọmọ mi. bí ọkàn yìí ti ń sọ̀rọ̀ bó ti wà lẹ́lẹ̀ tó ẹgbẹ́ lẹ̀jẹ̀ ń tú jáde nù ọkàn ìyá rẹ̀. ó ní ìwọ ọmọ mi pẹ̀lẹ́pẹ̀lẹ́ má kánjú rọra mú má lọ bí tó ń lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ò nídìí kó stress ara rẹ̀ kó tó débi tó ń lọ. Allah Allah bọ́mọ ti gbọ́ pé ìyá òun sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà ọmọ bá ní òun ti ṣe òkú báyìí òun ṣàgbákò ló bá mú ọ̀bẹ ó ní dèdè bóun ti pàyà òun àfi kó wọn pàyà òun náà kọ́kàn tòun ló bọ́ sí lónìí. ẹ bá ń pariwo Ọlọ́run
ẹni Ọlọ́run bá ń bẹ lára rẹ̀ kó bá ń kan sára sọ́lọ́run dáadáa. ẹ máa wò ya rẹ̀ sùndúkù, ẹ máa wò ya rẹ̀. ìyá wa ń sọ fún pé má para rẹ̀, ó ti yọ ọkàn kan tó jẹ́ ọkàn tèmi, ọkàn kejì tí n tó fi ń bẹ náà lọ́kàn tiẹ̀. Gbàtọ̀ bá tún wá yọ ọkàn tiẹ̀ náà, gbogbo ẹ ti tánù ní kò sí nǹkan kan. ẹ wò ya lára ọmọ. Ọlọ́run tí ó ṣe wá lẹ́ni tí ó pa yín, òfin ní ẹ dúpẹ́. Àìmọye ọmọ tó ti pàyà rẹ̀, àwọn ọmọ kan bẹ wọ́n pàyà wọn díẹ̀díẹ̀ ni. Kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tí wọ́n bá mú ọ̀bẹ àbí wọ́n mú kinní kan lọ fi yọ ọkàn kó tó di pé ń pààyàn. Bí ẹ bá ń gbọ́ pé ọmọ jalè ń bí ìlànà, ń gbọ́ tó débò mí, wọ́n tún lọ pọ́hùn náà ló tún lọ pààyàn. Ṣẹ́dùn rí bẹ́ẹ̀ ti dùn rí yìí. Àwọn èèyàn wá lẹ́dàgbà, àwọn èèyàn wọn pẹ́yìn náà lẹ bí wa bá. Àwọn èèyàn ọmọ pẹ́yìn náà lẹ bí. Pé fídíò sójú àwọn màmá wa bàdàkà yìí. Kò sí tó jẹ́ kínú yín máa dùn, káyọ̀ yín máa kún, kórìíre yín máa pọ̀ ní gbogbo ìgbà. Òun ni wípé ẹ ń rí dùnú lára wa ni. Ẹwọ̀ ya mi Mariama, anáwó sáàdì yìí ni. Èmi a máa wò wọ́n gbogbo ìgbà, wọ́n wá ń kéré sí. Níbi àwọn ìyá mi tí wọ́n ti yọ lórí burúkú láyé, ọjọ́ orí wọn ò tó ọjọ́ orí yìí bí báyìí, wọn ò lè dúró mọ́ yọ́ bí kẹ̀kẹ́ ẹlẹ́mu ni. Àwọn màmá mi ìyá tí ọ̀gbá nonsense. Mo rántí ìjọ tí mo lánà àmírù Jésù tí wọ́n pè wọ́n wá àṣìṣà àmírù Jésù ò lé wá. Bàbá wa ní kí n lọ káì àmírù Muhajiri. Ngbà mo débẹ̀ mo ṣe wá sí tán, yà wá jáde. Lóòótọ́ bàbá ọ̀tẹ̀ agbádùn rẹ̀ púpọ̀, àmọ́ àmírù Jésù la pè. Kí ló dé tí ò wá? Wọ́n ní Ọlọ́run mètò rẹ̀ tó báwọn eléyìí bá jẹ́ ọkùnrin wọ́n hàn ìmọ̀. Sáwọn obìnrin ni wọ́n halẹ̀ báyìí, tó bá wá jẹ́ pọ́kùnrin ni wọ́n ń bọ̀. Wọ́n ha ilẹ̀, wọ́n ha òkè. Ìyá mi anáwọ́sáàdì yìí tí ọ̀gbá nonsense. Kò gbá nonsense. Wàláì rírí yín tí mo rí yín lónìí, ó jẹ́ ìmọ̀ kí gbogbo nǹkan ti tán. Ẹ wò bó ti dùn, bó ti rẹwà, bó ti dùn. Ẹ̀yin lọ́lá ń fi òní yẹ lónìí. Ó sì dá mi lójú pé ìyá mi arówósàdí nínú wọn máa dùn síbẹ̀. Ó dá mi lójú pé ìyá wa ló tùbú inú wọn máa dùn síbẹ̀. Ìyá wa lágbàjì inú wọn máa dùn síbẹ̀. Ìyá wa olóyin inú wọn máa dùn síbẹ̀. Ìyá wa máyàkí inú wọn máa dùn sí. Ẹ bá yọ̀bọ̀ ọ̀nà Muhammad. Ẹ dákun torí tànàbí ẹ wo báwa ẹbí bá ti ń ṣe. Tí ẹ dúró bẹ́ẹ̀ ti dó ìgbà mẹ́rin Muhajiri náà wọlé lẹ́ẹ̀kan, wọ́n ní ẹ wò kò sí ní tó dàbí ẹbí fà. Wọ́n kọ́kọ́ pe ìyá wa, àwọn ayé wa ṣe rere. Wọ́n bò. Wọ́n ń ṣe nǹkan nínú ayé. Tí sì ń gba ṣíṣe tí ń gba. Èmi mo ní kò tọ̀ sí mi pẹ̀lú mọ́tò náà. Oore kọ̀kọ̀ kan bẹ̀, wọ́n bá gbé yọjú nísìnyí. Ẹ̀jẹ̀ lomi ọgbẹ̀ o. Táwa mi. Bàbá wa wáyé wá ṣe. Kí láǹfààní ìwà aṣáájú tọ́lọ́ ń pè ọ́ láṣáájú táwọn ọmọ ẹlẹ́yìn rẹ̀ ń rún pa. Ọmọ ọ̀sà ìmọ̀ pàwọn ọmọ tiẹ̀ náà wọ́n dùnkú láyé ni.